Alasẹ Damje Films and Records. Òun ló ra franchise marketing right. Gbogbo ní àyíndé mi wá sí o. Láti sìn, a ti wá sí o mi. Títí máa lo bẹ́ ẹ̀. Ìtẹ̀síwájú market yóò ṣe. Gbogbo iṣẹ́ tẹ́ ẹ bá ti ń rí láti sìn. Iṣẹ́ wa máa bẹ̀rẹ̀ sí ní jáde lórúkọ Fuji Rẹpẹtẹ Nigerian Limited Marketing and Soul Distributor. Soul òun nìkan ni. Wọ́n ò pé méjì yìí nílẹ̀ yìí láti sìn. Ọ̀rọ̀ fẹ́ẹ̀kì ni kò sí níbẹ̀. Aláṣẹ Damje Films and Records. Òun ló ra franchise marketing right. Gbogbo ní àyíndé mi wá sí o. Pàtàkì ìgbà tó ń rè mí ọmọ gbọ́ láhàn nínú gbogbo mi. Inú lẹ́yìn ẹyẹ lúbẹ̀ ni mo ti ṣe kékeré ní gbogbo ọmọ gbọ́ láhàn mi ti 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 gbàgbọ́. Ọmọdé sẹ́pọ̀ lọ́gọ́jì. Ọmọ ọkọ mi fẹ́ ṣìkà kò ṣìkà fún fẹnu wúre. Fìdí pọ̀tẹ̀rẹ̀ mi jẹ́ mú. Ṣẹ́ẹ̀rí bẹ́bí ṣe kọ́ra wọn. Àròjù sẹ́pọ̀ lọ́mọ bá ọgọ́jì. Fìdí pọ̀tẹ̀ tó lọ bá tọ́lọ̀bà. Ní pẹ́sẹ̀ntì kẹ́míẹ̀sì yìí. Ọba ní orí Yẹmí ṣàpọ̀lọ́ ọgọ́jì ni ọmọba ní. Kó tó di gbódò ọba kó kókó tọ́ ṣàpọ̀lá ní ọgọ́jì Adéẹpẹ́ lórí. Adé orí Yẹmí Yakin. Fìdí pọ̀tẹ̀ mọ́lẹ̀ ojúṣàmọ́lá ọgọ́jì mi ọba ẹ gidi ni. Kí pápẹ́ kí n máa lọ nítàn kí n máa lọ a máa lọ́mọ́ra wọn mọ́bọ́lá hàn mi nítorí ilé ọba. Ọmọba ló ń lòlẹ̀ arábá ń bí. Ìbàlọ́wọ́ ọlọ́wọ́ mẹ́rin ọba ìjìkí ọba ìjìbẹ̀ ọba ẹlẹ́bùrúkẹ́ ọba lánàá ọba lẹ́nu ọba lójoojúmọ́ etí mú. Àsìkò yìí recognize màmá wa Awẹ̀rú láàrin Azan. Bákan náà láti fi àsìkò yìí
recognize awon osere wa mama wa olori kekere osere ogunle wa ati ni kepela pelu oyinda e se eku idide o yeye baba ni yi iyire ni ti baba ni wo mi ti e mama to bo bo se mi la ma fa so wo olotu de do honorary si oloye asiwaju olorun fun ba so nu o wa nbe ma bo ka fa ile won lowo o oya yun ni foto yen da o Alaja wo ko rire o abuke olowo oloye o aifoye lomo bese olowo oloye o aifoye lomo bese olowo oloye o aifoye lomo bese amo pe do loye o aifoye The planning committee should please come around. One of your larger general at Wambi, about me, watch our in. Lara Timon Sala, Boba Jama, or to buy your baby election. Lola Fair One East. Be Fatima Mustafa. Be a shamba, honorable. See, you're about to work room there. Ti ijebu ba tu wa fe ijebu papa wa ijebu eko nbi awa ijebu korodu ijebu mota ijebu gbogbo ijebu jeje ti omo won ba tun lo fe iyan ko ba tun sanu ijebu odo ngbo la neniyan o ma fo ko ba ti duro na meji ijebu ode ko ba ye bara ko ba lo wo ijebu okan race express so ba gbo fe ijebu this way to wa ijebu this way to lo la ne on the banana, you only call Dusha or Regina. Wow, yes, if all on a year. Wow, can you never need Nicole to any dot it in my life? Yeah. Oh, no, I'm a Shubati away, Jabula Kuri. Benny. Papa love them all like bath, and so we bath anything. At the Padawale. Why, ya know what? Why, man? I am Wawa. Whoa, where now for her? I do better. Shaka, my Nikaira name. Ijebure Kabiyesi to wa fe badan ko kini ti won oba o ma foro ba se da gbe yi aha eni kan ni ori igun ope ka la egba ka ba ko lo ke ko la tun se egbe awa oloye yi ati gbogbo awon honorary sisi ati gbogbo ilu omo gbo eni nani da ya se asaka ba to o ma da ya se eni o we ba ko se ta ba ala je ko ma lati ko ni so ko ma ni ko do ta je ni lo lo I'm not going to
I'm gonna go to the hospital.
gentlemen. Sherry Wipe, Orikitia, Wakabias in Sasodo, Edalan Lalonde, Monta Shirileko, Moniti Mobari, your daughter in Safoye, Moni Opomunero, Ilui Korodu, Opalani Tosafoye, too. Shubana, Mamu, Ashe, Oruko Yeyi. Love is your book, keep a bad mat at the long bar. No, other Moya, why we are waiting for by two local. You know, I do pay any time. So, he oh, the lawyer, Lodu Baba, keep a bad to law. Yellow General Lenny, Yellow General Football Nigeria. Won pada won tun wa di yeye oba ti ilu Igbogbo e ma ba fi gbogbo rere si iwa re. Ladies and gentlemen, lokora ti lo iyalada ladega awon na sumo bi won lawon fe sanwo iyalada general wo se o aya fe tuga wo se o. I recognize the presence of the Crystal Club of Ikorodu. Ably. T. Otumba Said Ibikunle, their president. Otumba Said Ibikunle, I recognize your presence here and that of other members of your club, Crystal Club. Deputy, you welcome. Deputy Siama, Tiwanje Road, Akesh Adeshake, Wafefung, the St. Catharines, what's in people? Old boys. You see, they will never refer to themselves as old men. They are never old men, but they are old boys. And they are there to sing their school anthem. Gbogbo awon omo ilewe Sengegi so ti jade tipe koja lo won fe ko orin apile ko ilewe won. Immediately after this, Alaja Tawa Kalito Ejide ese pupo omo Igo Dibotu ikan ninu awon ti won gbe eto bibire laruge niyan won sanwo iyaloja fun wa. Ejo, awon ekpe Road Transport Employers Association of Nigeria return. Won ti wa lojo Thursday. Ebun ti won se leri. Na ni won gbe lo fun anio. Approved. Bakan na la recognize awon Light Club. Awon ekpe oba ti won je Boba Keye. The Ella Club of Igbogbo Ego Baniye Orefuwa ni president iwa. Ti Oloye Orefuwa Abi Omoba Orefuwa je president iwa. The old students of St. Gregory's College won fe lo ko anthem won lowo odo kabesi ni ke ti lo ko egba mike eleyi. Iyalaja Iyalaga Nuwa Idika Aki Ekwa Duroti Alaga Amarege Dosumu Alaga Amarege Dosumu. Your attention is needed here. Kabesi Alayeluwa Oba Said Kusela Keta Eko Were Were Lode Lado Kosefa Koro Kosefa Daro Boro Bada Kuro Nibe Oma Koma Loko Tonto Bodie Ifa Wuyi Ela E
Ghana. Fancy Jimmy. Àwọn náà ni wọ́n wọlé tàlé bọ̀ yẹn pẹ̀lú olóyè Ayọ̀ gbogbo Èkó. Bákan náà Lucky, our representative at the Federal House of Representatives, Honorable Baba Jimmy Benson, the honorable that cares, truly he cares for his people, is a very caring honorable. Kí àwọn St. Gregory's old boys, kí wọ́n kọ́ ń tẹ̀ mú wọn. Bákan náà, Lankí. Pẹ̀lú yí elékùsì ọba ti tún jẹ́ nílù kàtẹ́. Kàdé pẹ̀lú yí. Kàdé pẹ̀lú yí elékùsì ọba ti tún jẹ́ nílù kàtẹ́. Thank you. Ẹ jẹ́ kí kábíyèsí His Royal Majesty Ọba Barrister Semiuddin Orimadegun Kasali Emugori Adewan the Adeboruwa of Igbogbo. Ẹ jẹ́ kí a fún wọn ní àsìkò yìí láti lè ka ọ̀rọ̀ ìdúpẹ́ tiwọn, ọ̀rọ̀ ìyànjú látorí ìtẹ́ tí wọ́n ní fún wa, wọ́n gbọ́dọ̀ kà á fún wa. Ẹ jọ ẹ̀yin road ẹ present kíní yẹn kẹ kúrò ń bẹ̀. Security men please ẹ bá wa súnmọ́ àwọn road. Ẹ̀yin road ẹ kọ̀ pẹ́pù wá, ẹ tún pẹ́pù wá, kí ló dé? Distinguished ladies and gentlemen, we the members of St. Gregory's College Old Boys Association are here to felicitate with a very distinguished Gregorian who is being coronated finally today as the Adeboruwa of Igbogboland. And on behalf of the president and the entire St. Gregory's College Old Boys Association, both Nigeria and Igbogboland, we are here to sing our usual song of honor. And if there are other Gregorians here present, can they please stand up wherever they are and join us in singing the song? Kabiyesi. One, two, three, go. There is a grand old team to play for. There is a grand old team to know. Da la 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 la, where you read their hit, it is enough to make your heart grow. Any talk was a minute, whether win or lose or drop, or worry how we. Must be there. Gregs. Everybody pat their work for one. Thank you. Gregs! Thank you very much. Congratulations, Kabisi. May your reign be long and may it be filled with prosperity. Thank you very much. Ejo! Ibẹ̀ ni mo ṣeun, Adébùkọ́lá. Yeye lúfẹ̀ Adébùkọ́lá. Abiamọ tòótọ́, abiamọ pàtàkì. Ìgbà tó ń rèmí ọmọ gbọ́lá hàn nínú gbogbo mi. Yellow.
modu se po lo goji omo ko bi fe sika ko sika fo fenu re fidi pote me jabu sheri baby se kora wo araju se po lo mo ba goji fidi pote to lo ba to lo ba ni present kanyezi. Oba ori yami shakola goji mi omo bani koto di bodoba koko koto shakola mi o goji ade pe lori ade ori yami lekin oba beru ti leki o ara mo fi di pote mole odu shamola ogoji mi oba gidi ni ki pape ki ma lo ni to ni ma lo a ma lo mo ra won mo bola won ni tori ile oba omo ba lo lo me ara ba bi ba lowo lowo ba o oba jiki oba jibe oba leburu ke oba lano oba leni oba lojojumo etimu Baye to ma je Olorun sa lowo lowo yo ma tun saye mo mo gbala o mi Olorun a ma jo lohun e gaga bi Olorun leni beta beta bi Olorun ba won ni raju won ni je rowo na iba vele du mare mo gbe ti to bi Olorun kabiyesi oba ayan pore ni kodu iba gbogbo eyan mo iluku mede mede ori o ma fa leje o ma sa leje je ye ni oro bi ri o ba de wale kadiru bi o ma so tun bi oruse ikaru to bo sori alefa ba o ayan pori kodu paramount ruler ikorodu la iba gbogbo eyan ba lade lade ni kale zi ayan pori oko lori ku ni eju abosede ola baba de bayo iba lowo kabiyesi opa risada de bayo ogunsaya olu bese ti bese lati kodu oko lori de nika eyo balade lade iba ma se view ola to yi
you me olue pere Oba baba tun bi akobi Nasiru Ogunjabi Ogunjabi Akinlawo Oluji gbogbo sasa kingdom Oko lori fun mi laye Iba Oba Isiaka Balogun dodo Balogun yero Oba Niketi Oko lori Debora Modupela Eyo balelelele Tumbe nikale Baba Nurudin mi Adeko bi mi Olofin ni sere adumula Oko lori ta adudari Baba long duro Olaide Osha Baba Osha Baba mo meji Oba Abdulyakim Shazade Oriyomi Oye for the second Oba teru ti lu epin Oko lori titi alayo mi tolu lo pe yaba Baba biba Baba sai no baba foke Amiezi Omo ba fi di po te mole Shapa la roji Oko bi fosika Kosika ko fe nu ewure o Oko be ju je roju se le aye Olu aye mu ji mi ara ba fi ko ba O ba de yo mi je me ya Olu be ka du aye Ori ade ti ran mi Oko lori Maryam Oba Deshima, Ikuya Ikuya is he? Uloko the first Oba Iye Kwa, Duoti Kari is he? Odi Ki Ndupe Eyo balade lade nikale Oki yi ekwa duoti Oba Semiu Oyi made kwa oba kasali Kabiesi Ade bo Opo apo e kope Omere meru Kazali olu odo Loko popo a wamba lade lade Wani ki nko baka bozori alefa yoba Iba ini moje Adiasi misa idi yoba demola Demola ele kushi Ojoba titi Ojoba uba wunu ije Emo la sa idi Eluku me den mi Oba demola Ele
egusi ko pe
aso ba bi mo so ba o ara ba bi ai do oluwa ye ita o Ogbo ato to ba ni se kan saki to mo ba ni oba lolobo oba lolabo kabiyesi ajepo ajeto ajeku fo mo je ni adebo ruwa kabiyesi o kade Orukọ pe pe Maifo Maifo ala o tori pe lara awon special benefactor wa loba iki lo npe leyin ogba to pa fi duro kabiyesi ala awon alati leyin wa ni inu Maifo iyawo kabiyesi olori oba oju Maifo ala ni Loruko gbogbo ẹgbẹ́ Maifo gbogbo wa ló kọba Maifo ala loruko president lọ́jọ́ ńlá nírúwa àmẹ́rújẹ náírà loruko chief imáàmù wa àti gbogbo àwọn àgbàgbà ẹgbẹ́ nínú Maifo pátápátá gbogbo wa ló kọba kábíyèsí gbogbo Maifo ló kọba. Wa loba alati leyin wa ni ikile yi oba wa ni oba salatu Maifo oko wa lo koba oko chifi imam wa izi akami sheikh oma agbariki idoma o ati gbogbo awon oma wa loruko amira wa ojo lori gbogbo obirin amusatu layi mi aya soya amusatu bi gbogbo wa lo kiye loruko amiruwa president general gbogbo Maifo patapata olabi muhammadu kazim mi gbogbo wa lo koba gbogbo Maifo lo koba. Loruko gbogbo àwọn advisor wa ayinde oluwaye fuji araba nbi olasukọ mi ayinde o tọjọ ni fanga gbogbo Maifo lápapọ gbogbo wa ló kiyẹ loruko gbogbo ẹgbẹ mọ kọba asalatu Maifo gbogbo wa ló kọba. Nínú Maifo tí wọ́n wá o ní máa ti sórí ẹ. Nínú Maifo tí wọ́n wá o ní máa ti sórí ẹ. Kò ní gbà tá a bá lọ síbi kan. Kò sí gbà tá a bá tójú wọlé. Kò ní gbà tá a bá ṣojú méjì sẹ́wọ̀n. Kò ní gbà tá a bá ṣe kọ́kọ́kọ́. Maifo ti wo wa ni mo ti sori re inu Maifo ti wo wa o ni mo ti sori re olori inu Maifo ti wo wa o ni mo ti sori re ko ri bata ba toju mo le ko ri bata ba lo si ri ko. Asalatu Maifo, asalatu Maifo, asalatu Maifo, asalatu Maifo,
ko o inu ba boji mo wa boji sori lai lai la la o lai lai la la lai lai la la o lai lai la la lai lai la la o lai lai la la Osu ko le fa ja se bi kai o o lai lai la la o lai lai la la Osu ko le fa ja se bi kai ba la lai lai la la o lai lai la la Osu ko le fa ja se bi kai o o lai lai la la o lai lai la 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 Ogawa Ogawa Jamije Oga baba baba Jamije Awo ne mo aba Oyibo the record Eh ba the record wa ile abi live wa ile o ba jade sita papa owo tani owo Jamije le mari Ogawa Ala iyale wa la la fiya wa pe funwa o ani o gara wa ke ala iyale wa la la fiya wa pe funwa o Damije papa papa o baba lo na ga lo so the ultimate fans club, president worldwide,
bala mi si olori ebe at Africa, at Nigeria, only Lori Ebe, only founder, new generation, who are the ultimate fans club, Jibola, Lori Ebe, good luck of all you, another one shadow, who are you today, yet you will be your call, how they get you? Shajowa, tipe-tipe Yahweh, Oba Roma Shadun, here today Omo Miko, Wajje Womo Dojo Ale Ami, Jibola, Nisi, Olori Ebe Owa Yao, Araba, Mi Araba, Mi Faruku
sule aya sule maiko yawo faruku sule aya sule maiko bawo baba mu omo ari sule maiko bawo baba ba fatimo ari sule maiko oni dasu sa mati sule maiko oni dasu sa mati ari sule maiko mama me ade mi o namo kami mama me ade mi namo kami o laisha sule namo kami o yawo sule namo kami yawo sule namo kami o tu bi tawa tawa o ni so rama wea o pe ni kada o ni ki toju olohun rama wea mi o ni ki koju olohun se rama wea mi se rama wi awo pe lo wa so fun mi o rama wea mi awo ju olohun awo ju olohun rama wea mi ala so wese kiki de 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 ma bi kai baba sawatu Thank you.
temi omo pala wa baba mi ni baba mi ni lati kekere abiyesi obe lekushi ni ki e ma ti agbalo toro nlo awon apagidi e ni baba wa wa lo mo de ta ra koro ta le ledu mare ta bolo won ba ko boju wa je ise lo ma duro se si bayi o wa ti si sala wa lo bo awon meleji peti peti wa si wu mi pe lo ma lo ba o bi ti peti pe se toju ti o pelu mo sura ju mi pelu mo o pa awon mo mi ko baba ari ma sa wu male iko do kan me lu ku me de me de agbalo toro lo bo ki e ba mi toro tala won ba so pa lo ja so pe oro ji baba mi o se o o ja so pe lati si dura o sa pamo o se kato o sa akaji to wa nbi da o ti lo fi pa soro ise lorun soro ki lo ri yen na o nu o nu Chinese bank Eba mo ko lo ki kabiyesi ele rushi oba de mola esi ko lo ko ba eje ko lo ko ba do vale Oh,
mi mo ji ga tu afola jade ado gayi aro da amo lo do da sunji mo ji da tu ya ijo ni jo ka ni esu oba ye bo ru wa mi ti bobo Kabiyesi, omo re mi ka sayi.
baba re. Omo si ni ka tu yo se. Oko lori se ki na ti mi isu ti lara. Oko ka fi la o lori mi. Fire. Ay,
Director of
public prosecution, EPP, in Lagos State. Mawole, Mayama, Mwala, Kijo. Robo Iyan Kwadu, Rochi. Kamiyesi, Adepo, Ruha. Iwa to bani to nse lo oju apo e si faye sile na Oba Kazani Oba Kabiru Adewale Omo Soto bi o Ayan po e gbogbo kodu Okay, lay him for what about me? I am ready to call you. How about the way I'm a shot of you? Shot of me, could you? Kabiyesi ayo ko o to ato e ba mi kepo kepo e fowo pawo kabiyesi ayo ko ikodu aka mo e luku mede mede e keni go karu o para no Oh my son, let me be your baby. I bless you. Oh my son, let me be your baby. Alubarika loba tora wo balade tase tase lori kabiyesi eyan balade lade eyan balade lade eku ojuba Oba tutu o Oba ile boru wa mi kasari Kabiyesi o oba gbogbo Banga ye odo Ega wo banga ye duo Agu Kabiyesi Oba lo fi mi iseri erbi Oba nuru deni mi adekunbi Eku aduru roti Bobo house Kabiyesi bowo wa Efo mi ni roba
Oh,
Oba Igbogbo,
Balambo. Honorable Jimmy, Baba Jimmy, me fancy me good one. Number oh, you will be a good man. Ola Baba JJ, I see a quare, a good little girl. Oh, my sweat, Jimmy, oh, my leader, me, I call you as you are you. Jimmy, me fancy. Shall we say, wow, oh, you say, wow. Kasali ti ko ede, o ti ko ede. Ile to wa bobo di dabu kasali ti ko ede. Bobo re wa le pe lala fi a kasali ti ko ede. Oba
Mama Vicky, you can see that she cook here. I never knew how bad. Customer is always right. Mi o ba wi ekun ni awon ekun gidi lati ilu to ti wa won ni respect gidi gidi won sha pole awon ego ti mo won lopolo pipo eyan ni sola mira ufu o ma mu sai ni ikutonu eyan la risto ni ikutonu eyan ni so viva ni ikutonu eyan lo mo dile kan le bo gege ba ko de gege eni lan sa ejo yo ta jade oba oba kasani adebo oruwa ade ape lori kabiyesi ire ti de bayi mari igbogbo e ma jo to pe baba to fun ba je esa dona so ko o sari ka wo ajeji to wole was right no o fa lo pura asiko ti e amo jo ni si da da wa si wa ibe to pa bi ma ta ku ko lori awe fa yi o Eto wa jesi mi wa si wa ile ka jojo ele keji I love it by you bi ko wa duro ori mi o gbogbo yin e ku awo ju baba oko se ru patu ri arkede olupo de baju bi ri ma pa bi mo se mi Akoso riba tu Ama nene Kazi bogara modiki e awo temi araba bi awo luwa ye ni fuji mi Seki ele no me no ma bi kaswa Oba se ma lu kidi Abi o si awu jale Omo e Olori ele Kazimi, adwa eti ba o. Tule ori o, e ori o. E wo baba tule mu bayu, e ori o. Ah, baba tule mu bayu, e ori o.
I don't go by that movie, yeah, oh my, no, so yeah.
Onas, iko odu oru omo peru kumede. Ogo nashona, ati road, ogo imoki abalonin ki yola kwa duo ti ogo yeshe.